ojú báyìí làjẹ́ àmọ́sí àlẹ́kùn jẹ́ ọ̀nà adéyẹ ìrìnsẹ̀bá kọjá tó pẹ́ lórí àlefa rẹ̀ báyìí kódà fọ́dà bọ̀bọ̀ sí ẹnu tútù báyìí lárọ́ dẹ́ tútù lárọ́ bàbá. èṣù ló lajẹ́ ajé Ògúnúsọ̀ èṣù ló ní èṣù lẹ́yìn Odùduwà Ọbàtálá Ọ̀rúnmìlà ẹlẹ́gbẹ̀rà ló tún kàn. ó ti pẹ́ tán tí ń ṣe tẹ́lẹ̀ ṣùgbọ́n gbà tí Ọ̀nìrìṣà wa Ògúnúsọ̀ Jájàtù tó dé ó tún gbé dìde. Ajé gẹ́gẹ́ bí a ṣe pè é jáde kò sí nǹkan tí a fẹ́ fi ṣe nílé ayé tí kò ní involve ajé. Yẹ́mi ní ọlọ́wọ́ mọ̀jẹ̀ ní ọlọ́run òun la fi máa ń kọrin pé mo dọ́jà Ifẹ̀ mo jí ká jèrè lé mo dénú ilé mo gbayì mo gbẹ̀yẹ. a ò ṣe rí èyí ló jẹ́ alákọ̀ọ́kọ́ tá a fẹ́ ṣe nílé Ifẹ̀ ó sọ pé àsìkò tiẹ̀ nǹkan tuntun ó ń wọ Ilé Ifẹ̀. ọmọ Oòduà ẹ jẹ́ ká máa celebrate ọdún ajé torí pé ajé kò sẹ́ni tó bá ti ń ṣiṣẹ́ ajé ló ń wá ajé ni gbogbo wa ń wá kiri ẹni tó wà ń lo òyìnbó tó kúrò Nàìjíríà ajé ló wá lọ. ó dáa púpọ̀ because wọ́n ní a gbọ́dọ̀ gbàgbé àṣà wa ní ilẹ̀ Yorùbá and tábà wo bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ a rí i pé àwọn náà ní àròlé Oòduà so nǹkan dáadáa ni wọ́n ń ṣe tí wọ́n gbàgbé àwọn àṣà wa. Ajé oníre Ògúngúnlùsọ̀ ọ̀wáyanrìn kówó sí onísọ̀ bòjí Ọlọ́run Olódùmarè òun ló dá mọ́ gbogbo ẹ̀dá kò sí ẹ̀dá tí ò kí ń fi ajé tọrọ ní ojoojúmọ́ ayé tí ẹ̀dá bá ti lajú tó ti jí sílé ayé á bẹ Ọlọ́run Olódùmarè wípé ó ṣe tó ṣọ̀hún sílé ayé èyí tó kù ni kí kájé kó wọlé tọ̀ wá lórí ọmọ ni lórí aya ni lórí gbogbo iṣẹ́ tó ń ṣe torí iṣẹ́ òun ni oògùn ìṣẹ́.